Ìjà ó ti bẹ́ sílẹ̀ láàrin gómìnà Nurudeen Adémọ́lá Adeleke ti ìpínlẹ̀ Ọ̀ṣun àti gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun ìyẹn ọ̀gbẹ́ni Abdulrauf Adésọjí Arẹ́gbẹ́ṣọlá tó sì jẹ́ pé Arẹ́gbẹ́ṣọlá ti sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ náà. Kódà ọ̀rọ̀ tó sọ fi hàn yìí pé àdéhùn ó ti dàrú láàrin Adeleke àti Arẹ́gbẹ́ṣọlá, tí Arẹ́gbẹ́ṣọlá ti jẹ́ kó di mọ̀ pé bó bá fi di ọdún tó ń bọ̀ títí òdìbò gómìnà yóò wáyé ní ìpínlẹ̀ Ọ̀ṣun, ó dájú pé àwọn yóò lé Adeleke kúrò lórí àlééfà, àwọn sì tún ní gba ẹgbẹ́ òṣèlú APC náà láàyè láti ṣèjọba ní ìpínlẹ̀ Ọ̀ṣun lọ́dún 2026 tó ń bọ̀ yìí. Ẹ rántí wípé bó tilẹ̀ jẹ́ pé ẹgbẹ́ òṣèlú Arẹ́gbẹ́ṣọlá àti Adeleke ò papọ̀ látilẹ̀, ṣùgbọ́n lásìkò ètò ìdìbò gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun ní 2022 ìní ohun táwọn àgbà máa ń pè ní ọ̀tẹ̀ kì í ṣe pàápọ̀ ló ṣẹlẹ̀ láàrin Adeleke àti Arẹ́gbẹ́ṣọlá. Nígbà náà Arẹ́gbẹ́ṣọlá kò fẹ́ kí gómìnà tó wà lórí àlééfà nígbà náà tọ́jọ́ jẹ́ ẹgbẹ́ òṣèlú APC èèyàn Gbóyèga Oyètọ́lá kó di gómìnà. Eléyìí ló sì jẹ́ kó lọ pàdé àpòpọ̀ pẹ̀lú àwọn Adeleke. Iṣẹ́ tán Arẹ́gbẹ́ṣọlá ṣe fáwọn Adeleke gan la gbọ́ kó ran Adeleke lọ́wọ́ tó fi jáwé olúborí lásìkò ètò ìdìbò gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun lọ́dún 2022. ṣá o, ọ̀pọ̀ àwọn èèyàn ló tún ti gbàgbọ́ pé látìgbà náà láàrin Adeleke àti Arẹ́gbẹ́ṣọlá ti gún régé, tán Adeleke ń ṣe gbogbo nǹkan t'Arẹ́gbẹ́ṣọlá bá fẹ́ fún un, tí wọ́n sì tún jẹ́ kó di mọ̀ pé àwọn méjèèjì ń ṣèpàdé láti tún jọ lẹ̀dí àpòpọ̀ láti kojú APC lásìkò ètò ìdìbò gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun ọdún 2023. ṣùgbọ́n ní báyìí tẹlifíṣàn Yorùbá Kùtù tó gbọ́ pé ọ̀rọ̀ ti bẹ́yìn yọ àdéhùn àárín wọn ó sì ti fi orí ṣánpọ́n. Tẹlifíṣàn Yorùbá tó gbọ́ pé ní tó kọ́kọ́ bí Arẹ́gbẹ́ṣọlá nú ó ní bó ṣe gbọ́ wípé Adeleke ó ti ń ṣèpàdé pẹ̀lú ọ̀tọ̀ òun lásìkò yìí ẹ̀yìn ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Wọ́n ní ìpàdé wáyé lábẹ́rẹ̀ láàrin wọn lórí bí Adeleke bí yóò ṣe ṣe àtìlẹ́yìn fún sáà kí Tinubu lọ́dún 2027 tí Tinubu náà yóò sì jẹ́ kó jáwé olúborí nínú ètò ìdìbò gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun ọdún tó ń bọ̀. Eléyìí ni wọ́n ló bí Arẹ́gbẹ́ṣọlá nínú pé òun ò fẹ́ bá Tinubu nìkan kan ṣe, àti pé bí Adeleke ṣe ń gbẹ̀yìn tó ń bá Tinubu tó ń bá sọ̀rọ̀ ó jẹ́ pé ewu wà fún òun náà. Bákan náà tẹlifíṣàn Yorùbá tó gbọ́ pé bí Adeleke tó ti máa ń kan sára sí Arẹ́gbẹ́ṣọlá tẹ́lẹ̀ àti ìjọba tó ṣe lọ́ṣùn bó ṣe bẹ̀rẹ̀ sí ní máa yí padà tó ń sọ àwọn ọ̀rọ̀ tí kò dára nípa ìjọba Arẹ́gbẹ́ṣọlá pàápàá lóde kan tó ti pàdé ní ìlú Ẹdẹ. Iná ló bí Arẹ́gbẹ́ṣọlá nínú tó sì ló ti pinnu pé òun yóò dádúró fún rẹ̀ láti lọ jà fún ipò gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, ìyẹn pé òun yóò gbé ẹnìkan sílẹ̀ láti di gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun. ṣá o, nígbà tó ń sọ̀rọ̀ lásìkò tí wọ́n ń ṣe ayẹyẹ ọjọ́ ìbí ọdún 68 years fún Arẹ́gbẹ́ṣọlá, ó sọ̀rọ̀ ní ilé ẹ̀ ní ìlú Iléṣà ní ìpínlẹ̀ Ọ̀ṣun ọ̀sẹ̀ tó kọjá. Ó jẹ́ kó di mọ̀ pé òun àti ẹnikẹ́ni kò jọ ṣe àjọṣepọ̀ nǹkan láti kojú ẹgbẹ́ òṣèlú alátakò kankan. Ó jẹ́ kó di mọ̀ pé ẹgbẹ́ tó ń dá sílẹ̀ báyìí tí ò tí ì dẹgbẹ́ òṣèlú yan Ọmọlúàbí Progressive, àwọn yóò kó ara wọn lọ sínú ẹgbẹ́ òṣèlú kan ni, àwọn yóò fa olùdíje lẹ̀, àwọn yóò dupò, tó sì ló dáhùn lójú pé àti ẹgbẹ́ òṣèlú APC àti PDP kò sí ètí àwọn ò ní fàjùlọ hàn lọ́dún tó ń bọ̀.